káàbọ̀ padà sí orí ètò kíkà wa ti ọjọ́ ti tèní yìí. Ibi tá a gbé dánudó níjọ́sí la ó ti bẹ̀rẹ̀. Lónìí a fẹ́ bẹ̀rẹ̀ orí keje kíkà náà tí àkórí rẹ̀ ń jẹ́ alábàápàdé ìrèké oníbùdó. A ti parí apá kìíní, àkórí rẹ̀ ń jẹ́ pípàdé àwọn àbàmì ẹ̀dá. Lọ́jọ́ ti tèní a fẹ́ bẹ̀rẹ̀ orí kejì. Ẹ̀yin ará ilé, mo fẹ́ kí ẹ máa fi ọkàn bá wa lọ pẹ̀lú ìwé kíkà yìí. Mo sì fẹ́ kẹ́ rántí wípé kíkà ni mímọ̀ Yorùbá dùn láti kà. Ẹ ṣé gan ni. Láti ìgbà tí mo ti lálàá yìí, n kò tún rí ọkùnrin náà lójú àlá mọ́. Ó tó bí ọdún méjì nísinsìnyí tí mo tún rí nǹkan kan tí ó jẹ mọ́ ọ̀rọ̀ ọkùnrin náà báyìí ni. Ó jẹ́ àṣà mi nígbà tí à ń wí yìí wípé kí n máa gba atẹ́gùn ní alaalẹ́ lójú ọ̀nà kékeré kan báyìí ní ìlú tí mo ti ń ṣiṣẹ́. Lọ́jọ́ tí mo sọ rẹ̀ yìí, mo rìn ju bí mo ti ṣe máa ń rìn lọ. Níwọ̀n ìgbà tó sì ti jẹ́ ọ̀nà oko tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń lọ, mò ń pàdé àwọn èrò oko bí mo ti ń rìn lọ. Ṣùgbọ́n nígbà tó ṣe tí mo dé ibi igi ràbàtà kan báyìí tí kò sì sí ènìyàn níwájú tí kò sì sí lẹ́yìn, mo rò pé ibi tí mo dé yìí tó, mo sì fẹ́ padà. Bí mo ti yí ojú padà báyìí kí n máa lọ ni mo dédé rí ẹni náà tí ó dì mí lọ́rùn ọwọ́ mú. Ọwọ́ rẹ̀ sì tutù níníníní. Mo tá gìrì, mo yí ojú padà wéré nígbà tí mo sì máa wò ó. Ó jẹ́ arẹwà ọkùnrin kan tí ó wọ ẹ̀wù àrán pupa báyìí tí ojú rẹ̀ sì fani mọ́ra. Ó bú sí ẹ̀rín bí ó ti rí ojú mi. Eyín rẹ̀ sì funfun kínkínkín. Lẹ́yìn náà ó kí mi dáadáa, ó sì kí mi bí ẹni pé ó ti mọ̀ mí tẹ́lẹ̀ rí. Èmi náà kí dáadáa. N kò sì fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé n kò mọ ẹni tó jẹ́, kí ó má bàa dàbí àfojúdi, nítorí pé púpọ̀ nínú àwọn ènìyàn ni kì í fẹ́ bí a bá sọ fún wọn pé rántí ẹni tí wọ́n jẹ́ mọ̀. Lẹ́yìn èyí mo kọjú sí ọ̀nà ilé mi, òun náà sì kọjú sí ọ̀nà ibẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo ti kọ́ wò ó lójú ni mo ti wẹ̀yìn mọ́, mo sì ṣe bí àwa nìkan ni a jọ ń lọ ni. Ìgbà tí mo dédé gbọ́ lẹ́yìn mi tí ẹnìkan ké sí ọkùnrin náà tí ó wí pé ẹ kò sì dúró dè wá mọ́ ni. Nígbà náà ni èmi náà tó wá wẹ̀yìn. Nígbà tí ẹni náà wí báyìí tán ni mo rí àwọn mẹ́fà tí wọ́n ru ẹrù ńlá. Ìgbà náà ni mo sì túbọ̀ wá mọ̀ pé ènìyàn pàtàkì ni ọkùnrin náà. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí ọ̀kan nínú àwọn aláàrú náà béèrè lọ́wọ́ rẹ̀ tí ó ní ẹ kò bi ọkùnrin yìí wò bí ó lè mọ ilé ibi tí à ń lọ. Tí ọkùnrin náà sì dáhùn tí ó wí pé ọkùnrin yìí pàápàá ni ẹni tí à ń tọ̀ lọ. Aláàrú kejì sì tún nàka rẹ̀ sí mi, ó ní ọkùnrin yìí. Ọkùnrin náà sì tún fèsì, ó ní òun ni. Ọkùnrin náà tún wá ṣe, ó bi mí, ó ní ṣé ìwọ ni ọmọ Akíntúndé tí ń ṣe ọmọ Béyìí? Èmi náà sì dáhùn, mo ní èmi ni. Lẹ́yìn èyí ó lù mí léjìká, ó ní máa nìṣó, ní ilé rẹ ni mò ń lọ. Lẹ́yìn èyí náà mo ṣẹ̀ṣẹ̀ tó wá bí léèrè, mo ní ẹ jọ̀wọ́ o, ẹ má ṣe wí pé mo ṣe àfojúdi o, n kò máa rántí yín mọ́. Ṣùgbọ́n ó bú sí ẹ̀rín ó ní n kò tí fẹ́ sọ ẹni tí mo jẹ́ fún ọ ni, àti wípé ìgbà tá a bá délé rẹ n ó máa sọ ẹni tí mo jẹ́. Àwa méjèèjì bá kọjú sọ́nà à ń lọ. Bẹ́ẹ̀ ni ó sì wá jẹ́ pé èmi tí mo gba atẹ́gùn lọ ní tèmi di ẹni tí ó ní àlejò kìtìkìtì. Nígbà tí mo dé ilé, ó ya àwọn ará ilé lẹ́nu wípé àlejò ni mo gbé ti ọ̀nà oko bọ̀. Ṣùgbọ́n kò pẹ́ tí mo dé ilé tí mo pe ìyàwó mi sẹ́yìn, tí mo ra ayọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ sọ bí mo ti ṣe rí ọkùnrin náà àti àwọn aláàrú rẹ̀. Ìyàwó mi sì bi mí, ó ní èwo ni ṣíṣe? Kò ní ṣíṣe kò láì ṣe, ó yára wá nǹkan àlejò ni. Mo béèrè bí ọbẹ̀ wà ní ilé, ó wí fún mi pé ọbẹ̀ wà àti wípé ọ̀sán ọjọ́ náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ se ọbẹ̀ ata kan, ẹja ni òun sì fi ṣe. Ó dára bẹ́ẹ̀. Kò pẹ́ púpọ̀ tí ilẹ̀ fi ṣú. Ojú alẹ́ ni mo gba atẹ́gùn lọ. Nígbà tí ó sì máa tó dédé agogo 7, oúnjẹ ti ṣe tán. A pe àlejò náà sí ilé ibi oúnjẹ wa, a sì jọ jẹun lórí tábìlì wa. A gbé oúnjẹ ti àwọn aláàrú fún wọn lọ́tọ̀. Nígbà tí mo ti ọ̀nà oko dé ni mo ti ránṣẹ́ ẹmu, kí ó sì tó di wípé a jẹun ni wọ́n ti gbé ẹmu náà dé. Mo gbé e sínú yàrá mi. Ìgbà tí a jẹun tán, ó ní kí ọmọ mi gbé ẹmu sí òde, a sì bu ẹmu náà fún àwọn àlejò wa. Ògidì ni ẹmu náà, wọ́n gbádùn rẹ̀ dáadáa. Lẹ́yìn èyí mo gbé àga síwájú ilé mi, àwa méjèèjì sì jókòó. Òṣùpá dàbí ọ̀sán, ojú ọ̀run mọ́ kedere. Bí a ti jókòó yìí, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. A sọ̀rọ̀ bí òṣùpá ti ń ràn tó lọ́jọ́ náà. A tún sọ̀rọ̀ bí àkókò náà ti jẹ́ àkókò ẹ̀rùn, gbogbo gbẹ pátápátá. Ewéko inú igbó gbẹ, ilẹ̀ gbẹ, àwọn odò kéékèèké sì gbẹ. Òǹgbẹ ń gbẹ ènìyàn, òǹgbẹ ń gbẹ ẹranko. A sì tún sọ̀rọ̀ bí àkókò ẹ̀rùn ti jẹ́ àkókò ìbẹ̀rù fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tí ó sì jẹ́ pé àìsàn tètè ń tàn kálẹ̀ nítorí eruku kì í jẹ́ kí ènìyàn sinmi. Tí ó jẹ́ pé bí àkókò ẹ̀rùn ti jẹ́ àkókò burúkú, ó tún jẹ́ àkókò rere lọ́nà kan. Àkókò tí inú igbó mọ́lẹ̀ kedere, tí ara àwọn ọmọ ènìyàn yá gágá, tí ilẹ̀ kì í tutù bí àkókò òjò, tí ó sì jẹ́ àkókò pàtàkì fún àwọn alágbàfọ̀ tí wọ́n máa ń rí òòrùn sa aṣọ wọn, tí kò sì sí wípé kí a fẹ́ ṣe nǹkan pàtàkì kí òjò dí ni lọ́wọ́, kí a fẹ́ lọ sí ibì kan, kí igi wó dí ojú ọ̀nà, kí a wọ ṣòkòtò gígùn, kí àbàtà ta sí ni ní ṣòkòtò. Àkókò ẹ̀rùn yàtọ̀ púpọ̀ sí àkókò òjò nípa nǹkan báyìí. Èmi àti ọ̀rẹ́ mi wòkè, a sì rí àwọn ìràwọ̀ tí ó yọ gbogbo. A sọ̀rọ̀ nípa ìràwọ̀ wọ̀nyí, a ronú bí ọgbọ́n Olódùmarè ti tó. Bí òjò rọ̀,
bí òjò kò rọ̀, iná tí Olódùmarè tàn sí ọ̀run kì í kú, ẹlẹ́dàá kì í wá epo àtùpà káàkiri ilé onílé. Àtùpà Olódùmarè kì í fọ́, epo àtùpà rẹ̀ kì í tàn, kì í sì ń dànù. Bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ kò lágbára lórí iná tí Olódùmarè tàn sí ojú ọ̀run. Gbogbo nǹkan wọ̀nyí ni a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rẹ̀ nígbà tó sì yá. Ọ̀rẹ́ mi wí fún mi pé kí n jẹ́ ká wọlé, àti wípé òun ní ọ̀rọ̀ kan láti bá mi sọ. Èmi náà sì gbà bẹ́ẹ̀. Mo pa ọmọ ọ̀dọ̀ mi, ṣùgbọ́n n kò gbúrò wọn bí mo ti ń ṣe èyí. Ọmọ mi ọkùnrin tí ó ti wà lọ́dọ̀ mi nígbà tí èmi àti ọkùnrin náà ti ń sọ̀rọ̀. Ó wí fún mi pé kí n fi àwọn ọmọ ọ̀dọ̀ sílẹ̀ wípé wọ́n sáré bá ibì kan lọ ní tiwọn ni. Òun àti àbúrò rẹ̀ bẹ́ẹ̀ sì ní kó àga wọlé. Èmi àti ọkùnrin náà sì bọ́ sínú yàrá mi tí mo ti máa ń kàwé. Mo gbé àga fún un, ó fìdí lé. Èmi náà gbé àga kan, mo fìdí lé. Mo gbé èsì òsì mi létí ọ̀tún mi, mo fi ìgbọ̀nwọ́ òsì ti tábìlì, mo fi ọwọ́ òsì ti parí ẹ̀rẹ̀kẹ́. Mo wí fún kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ṣùgbọ́n kí ọkùnrin náà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó wí fún mi kí n kọ́kọ́ wá nǹkan tí wọ́n fi kọ̀wé sílẹ̀, àti wípé òun fẹ́ kí n kọ nǹkan tí òun sọ fún mi sílẹ̀. Èmi náà ṣe bí ó ti wí. Nígbà tí mo ṣe, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rẹ̀. Ó ní, ìwọ ọmọkùnrin, a rán mi sí ọ lónìí o láti wá bá ọ sọ̀rọ̀ ni. A rán mi sí ọ kí ìwọ kí o bá lè fi ìgbésí ayé mi hàn fún àwọn ọmọ aráyé. A rán mi sí ọ gẹ́gẹ́ bí ẹni tí ó kù díẹ̀ kí ó ṣùgbọ́n tí Olódùmarè gbé dìde. Kéde mi fún àwọn ọmọdé, kéde mi fún àwọn àgbàlagbà, fọn rere mi fún àwọn ọmọ aládé. Àní o fọ́n fún àwọn ọba tí ó wọ ìrùlẹ̀kẹ̀, fọ́n fún àwọn aláìní, fọ́n fún àwọn tí ó wà ní ìdùbúlẹ̀ àìsàn. Àní o fọ́n fún àwọn òtòṣì, àti fún àwọn tí kò rí nǹkan ṣe. Wò mí dáadáa o, wò mí kí o tú mi wò, wò mí kí o bá mọ ẹni tí èmi ṣe. Èmi ni ẹni tí ojú rẹ̀ ti rí nǹkan abàmì sẹ́yìn. Èmi ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrèké Oníbùdó, tí ó ti rìn jákèjádò orí ilẹ̀ ayé. Mo ti ré kọjá omi òkun tí ó yí ayé po. Àní mo ti ré kọjá omi ọ̀sà tí ó wà ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. Mo ti dé aginjù níbi tí igbó dúdú mirimiri. Mo sì ti dé àárín àwọn kìnìún àti àmọ̀tẹ́kùn, ìkookò àti ìmádó, ẹkùn àti àgbálàǹgbò, láàrin ọká àti èrè, lékeléké àti àdán, àní láàrin ìrókò àti ọ̀gánwó àti ológòṣe tí irú rẹ̀ rí gbọọrọ. Èmi Ìrèké Oníbùdó ni ìwọ rí ní ìjọ́sí nígbà tí wọ́n wà ní kékeré, tí àwọn ìdárúgúdù wọ̀nyí gbé ọ lọ sí ọ̀dọ̀ ọkùnrin aláṣọ funfun. Èmi ni ọkùnrin alákìísà náà tí ó dúró nígbà tí abàmẹ̀dá náà ń bá ọ sọ̀rọ̀, tí ó sọ bí ìgbésí ayé rẹ̀ yóò ti rí fún ọ. Ó yà mí lẹ́nu nígbà tí ọkùnrin náà wípé òun ni ọkùnrin alákìísà tí mo rí nígbà tí mo wà ní kékeré, nítorí ó ti yí padà púpọ̀ lójú mi, ṣùgbọ́n ó ti ṣe yí padà tó bẹ́ẹ̀. Ó yà mí lẹ́nu tán nígbà tí mo wò ó dáadáa lóòótọ́. Mo rí pé òun sì dàgbà sí lójú mi bí ẹni pé ó túbọ̀ ń kéré sí lórí lójú mi. Nígbà tí mo wò ó dáadáa, tí mo rí pé òun ní dìímù, òun náà sì dì mọ́ mi pẹ̀lú. A kíra wa dáadáa. Lẹ́yìn náà, mo túbọ̀ sún àga mi mọ́ tábìlì mi, mo múra sílẹ̀ fún ìwé kíkọ. Mo ti wí pé kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Òun náà sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rẹ̀. Ó ní pé, tó ẹ̀yin aráalé, níbí báyìí la ó máa fi àdàgbà kíkà wá sí ti ọjọ́ òní. Ẹ túbọ̀ wá kàn sí ní ọjọ́ mi bá ó ṣe máa ka ìwé náà síwájú. Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sórí ẹ̀rọ ayélujára ti YouTube, Instagram àti lórí Facebook. Kẹ́ follow wa, like, kẹ́ share, kẹ́ sì drop comment. Ẹ ṣé gan ni o, ẹ kú gbogbo gbà mí. Mo sì fẹ́ kẹ́ jẹ́ ká rántí kíkà ní mímọ̀ ò bá dùn láti. Àrà la ó máa dá, àní bá wọn dá ọ̀ràn. Ó dàbọ̀.